Father, we thank you very much Baba, adúpẹ́ lọ́wọ́ yín gidigidi for this last Sunday of the year. fún ọjọ́ ìsinmi tó kẹ́yìn ọdún yìí. And we thank you for the privilege of life. Adúpẹ́ fún àǹfààní ìyè tí ẹ fi fún wa. We thank you for your words that you have been sending to us. Adúpẹ́ fún àwọn ọ̀rọ̀ yín tí ẹ ti rán sí wa. We thank you for Jesus, who is our Savior, the greatest gift ever. Adúpẹ́ fún Jésù Kristi, ẹni tí í ṣe olùgbàlà wa, ẹ̀bùn tó ṣe pàtàkì jùlọ. And we thank you for the church where we have the opportunity of fellowship and instructions. Adúpẹ́ fún ìjọ tí ẹ fún wa ní àǹfààní láti jọ́sìn sí yín láti ti ní ìdàpọ̀ pẹ̀lú ẹ̀yin Ọlọ́run. We pray, Father, even now you will speak to us. Bàbá gbàdúrà lákòókò yìí pé ẹ bá wa sọ̀rọ̀. You will grant us a receptive heart. Ẹ sì fún ọkàn tí máa gba ohun ṣe. Thank you, Father. Bàbá dúpẹ́. In Jesus Christ's name we pray. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Amen. Àmín. We are going to read from Matthew chapter 2. A kà láti inú ìwé Matthew orí ìkejì. And I want you to open your Bible Mo sì fi kí a ṣí Bíbélì wa. to Matthew chapter 2. Ìwé Matthew orí ìkejì. We'll read from verse 1 A kà láti ẹsẹ̀ ìkíní. and we'll stop at verse 12. A sì dá dúró lẹ́nu ẹsẹ̀ kejìlá. But our key emphasis is verse 11. Ṣùgbọ́n ẹsẹ̀ tó jẹ́ àfojúsùn wa ó ní ẹsẹ̀ ìkọkànlá. We are going to read together. A sì jọ kà á papọ̀ gẹ́gẹ́ bí ìjọ. Now, after Jesus was born in Bethlehem of Judea, in the days of Herod the king, behold, wise men from the east came to Jerusalem. Nígbà tí a sì bí Jésù ní Bethlehem ti Juda, nígbà ayé Herodu ọba, kíyèsí àwọn amòye kan wá láti ìhà oòrùn wá sí Jerusalem. Saying, where is he who has been born King of the Jews? For we have seen his star in the east and have come to worship him. Wọ́n béèrè wípé níbo ni ẹni tí a bí tí ṣe ọba àwọn Júù wà? Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn, àwa sì wá láti forí balẹ̀ fún. When Herod the king heard this, he was troubled, and all Jerusalem with him. Nígbà tí Herodu ọba sì gbọ́, ara rẹ̀ kò lélẹ̀, àti gbogbo àwọn ará ilé Jerusalem pẹ̀lú rẹ̀. And when he had gathered all the chief priests and scribes of the people together, he inquired of them where the Christ was to be born. Nígbà tí ó sì pè gbogbo àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àwọn ènìyàn jọ, ó bi wọ́n léèrè níbi tí a ó gbé bí Jésù Kristi. So they said to him, in Bethlehem of Judea, for thus it is written by the prophets. Wọ́n sì wí fún un pé ní Bethlehem ti Judea ni, nítorí bẹ́ẹ̀ ni a ṣe kọ ìwé rẹ̀ láti ọwọ́ àwọn wòlíì nìwá. But you, Bethlehem, in the land of Judah, are not the least among the rulers of Judah, for out of you shall come a ruler who will shepherd my people Israel. Ìwọ Bethlehem ti ilẹ̀ Juda, ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọ aládé Juda, nítorí láti inú rẹ̀ ni baálẹ̀ kan yóò ti jáde tí yóò sì ṣe ìtọ́jú Israẹli àwọn ènìyàn mi. Then Herod, when he had secretly called the wise men, determined from them what time the star appeared. Nígbà náà ni Herod pè àwọn amòye náà sí ìkọ̀kọ̀, ó sì bi wọ́n lẹ́sọ̀ àkókò ìràwọ̀ náà. And he sent them to Bethlehem and said, go and search carefully for the young child, and when you have found him, bring him back word to me, that I might come and worship him also. Ó sì rán wọn lọ sí Bethlehem, ó wí pé ẹ lọ wádìí ti ọmọ náà lẹ́sọ̀ nígbà tí ẹ bá sì rí ẹ padà wá sọ fún mi kí èmi náà kí ó lè lọ láti borí balẹ̀ fún un pẹ̀lú. When they heard the king, they departed, and behold, the star which they had seen in the east went before them, till it came and stood over where the young child was. Nígbà tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ ọba, wọ́n ń lọ. Sì wò ìràwọ̀ tí wọ́n ti rí láti ìhà ìlà oòrùn wá, ó ṣáájú wọn títí ó fi wá
dúró lókè ibi tí ọmọ náà wà níbi tí ọmọ náà gbé wà. When they saw the star, they rejoiced with exceedingly great joy. nígbà tí wọ́n sì rí ìràwọ̀ náà wọ́n yọ ayọ̀ ńláńlá. And when they had come into the house, they saw the child with Mary, his mother, and fell down and worshipped him. And when they had opened their treasures, they presented gifts to him, gold, frankincense, and myrrh. nígbà tí wọ́n sì wọ ilé wọ́n rí ọmọ ọwọ́ náà pẹ̀lú Maria ìyá rẹ̀ wọ́n sì wólẹ̀ wọ́n forí balẹ̀ fún. nígbà tí wọ́n sì tú ìṣúra wọn wọ́n ta á lọ́rẹ wúrà àti tùràrí àti òjìá. Then, being divinely warned in a dream that they should not return to Herod, they departed for their own country another way. bí Ọlọ́run sì ti kìlọ̀ fún wọn lé ojú àlá pé wọ́n kí ó má ṣe padà lọ tọ̀ Hẹ́rọ́dù lọ mọ́, wọ́n padà gba ọ̀nà mìíràn lọ sí ìlú wọn. Praise the Lord. Hallelujah. May the Lord bless the reading of his words. kí Ọlọ́run kí ó bù sí kíkà ọ̀rọ̀ rẹ̀. Today is Christmas Day worldwide. òní jẹ́ ọjọ́ àyájọ́ ọjọ́ Kérésìmesì káàkiri àgbáyé. It is a service, a day set aside to commemorate the birth of the Lord Jesus. ó jẹ́ ọjọ́ tí a yà sọ́tọ̀ láti ṣe àjọyọ̀ bíbí Kristi Olúwa wa. It is all about the significance of the events. ó dá lórí ṣíṣe pàtàkì ihun tó ti ṣẹlẹ̀ náà. Beyond the birthday, but the purpose of his coming. tayọ bíbí rẹ̀ bí kò ṣe pé ète wíwá rẹ̀. And we thank God that in Christ today we can be reconciled to the Almighty God. a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nínú Kristi lónìí a ní ìbálàjà pẹ̀lú Ọlọ́run. But as we enter this month, we have been raising some issues about Jesus the King. ní kété tí a wọnú oṣù yìí a ti ń sọ àwọn ọ̀rọ̀ kan nípa Jésù Kristi ọba. And the whole essence is to shift our attention from the social aspect of the celebration of Christmas. Ìṣe pàtàkì àwọn àtẹnuwa ó ní láti mú ojú wa kúrò lórí àwẹ̀jẹ ìwọ̀mú tó rọ̀ mọ́ bíbí rẹ̀. Because we don't want to play Israel again. nítorí pé àwa náà ò fẹ́ dé àbí àwọn ọmọ Ísírẹ́lì lẹ́ẹ̀kan sí i. That most of the feasts that the Lord commanded them to embark upon eventually turned to mere religious exercise. nítorí pé gbogbo àwọn àjọ̀dún tí Ọlọ́run pa láṣẹ fún wọn láti máa kíyèsí wọ́n sọ di ohun tí ó kún fún wẹ̀jẹ̀wọ̀mú lásán. Thus losing the import, the significance of such feasts that the Lord ordered them to observe. látàrí ìdí èyí wọ́n pàdánù ìṣe pàtàkì àwọn àjọ náà àti ìṣe pàtàkì ohun tí Ọlọ́run fẹ́ kí wọ́n mọ̀ nípa ọ̀kọ̀ọ̀kan nínú wọn. Even though Christmas celebration was not expressly commanded in the scriptures, bó tilẹ̀ jẹ́ wípé a kò pa láṣẹ fún wa ní pàtó pé kí a máa ṣe àjọyọ̀ àkókò ìbí Kristi nínú Bíbélì. the significance of it, the birth of the Lord, cannot be overemphasized. ìṣe pàtàkì ìbí Jésù Kristi a kò lè fojú tẹ́ńbẹ́lú rẹ̀. Because that marks the turning point in the story of the world. nítorí pé eléyìí ló mú ìyípadà gbòógì jáde wá fún ìran ènìyàn káàkiri But the àgbáyé. issue is this: the event of his coming ṣùgbọ́n ìṣe pàtàkì ni pé nípa wíwá rẹ̀ àti àwọn tí ó rọ̀ mọ́. is already a past event. ó ti jẹ́ ohun tó ti ṣẹlẹ̀ kọjá. The accomplished task iṣẹ́ tí a ti ṣe parí is a past event ó jẹ́ ohun tí ó ti ṣẹlẹ̀ kọjá. that ushers us into some other measure of relationship with God, which is more important to us now. èyí tó fún wa ní àǹfààní láti wọnú ìbáṣepọ̀ tó lágbára pẹ̀lú Ọlọ́run tó sì yẹ kí ó jẹ́ ìṣe pàtàkì àti ìbìkítà wa lónìí. And that is why our hearts should go beyond merriment.
ìdí ni tó jẹ́ pé ọkàn wa ó gbọ́dọ̀ tayọ àwẹ̀jẹ̀wẹ̀mú tọrọ mọ́ kérésìmesì. Because what lies ahead is still very, very crucial for us. nítorí pé ohun tó wà níwájú wa ó sì jẹ́ ohun tó ṣe pàtàkì gidigidi fún wa. It is a possibility that a person can celebrate as many Christmas on earth and still go to hell. ó jẹ́ ohun tí ó ṣe é ṣe pé ènìyàn lè ṣe alábàápín nínú kérésìmesì ọdún tó pọ̀ nínú kérésìmesì ṣùgbọ́n síbẹ̀ nígbẹ̀yìngbẹ̀yìn tó bá kú yóò lọ sí ọ̀run àpáàdì. And you see, the issue of hell is very, very terrible because it talks about eternity. ọ̀rọ̀ tí a pè ní ọ̀rọ̀ nípa ọ̀run àpáàdì ó sì jẹ́ ohun tó burú jáì nítorí ohun tí ó máa ṣẹlẹ̀ títí láéláé ni. That's why we should not use what can be numbered to overrun that which is tending to infinity. ìdí nìyí tó fi jẹ́ pé a ò lè lo òǹkà tàbí ohun kan tá a lè kà láti fi borí ohun tí ó máa wà títí láéláé. So let tomorrow supersede yesterday. ẹ jẹ́ kí ọ̀la kó borí àná. And tomorrow is the issue of where you are going to spend your eternity. ọ̀rọ̀ tí ó dọ́mọ́ ti ọ̀la ó ní ọ̀rọ̀ tó mọ́ bí ẹnìkọ̀ọ̀kan wa ó ṣe lọ láti lo ìgbé ayé wa títí ayé And that is láéláé. paramount in the heart of the Lord Jesus himself. eléyìí sì ṣe pàtàkì nínú ọkàn Jésù Kristi Olúwa wa. Because if he came nítorí tí ó bá wá and he did all what he did for us, tí ó sì ṣe ohun gbogbo tí ó ti ṣe fún wa. and at the end of the day he cannot present just a single person back to the Lord, tó wá jẹ́ pé nígbẹ̀yìn kò lè mú ọkàn kan ṣoṣo wá sí ọ̀dọ̀ Ọlọ́run. then his death is in vain. ó túmọ̀ sí pé ikú rẹ̀ ọjà sí His asán. birth is in vain. bákan náà ìbí rẹ̀ pẹ̀lú ọjà sí Everything asán. about him is a waste. ohun gbogbo tí ó ṣe fún wa ọjà sí òfo. Are you understanding me? ǹjẹ́ ọ̀rọ̀ yìí mi yé yín bí? All right. The first issue we raise about the king is the necessity of the preparation for his coming. ohun àkọ́kọ́ tí a sọ nípa ọba náà ó ní ìṣe pàtàkì pípalẹ̀mọ́ fún wíwá rẹ̀. He has come, but he's still coming again. ó ti wá lẹ́ẹ̀kan ṣùgbọ́n sì tó ń padà bọ̀ wá. And when he comes this time around, nígbà tó bá sì wá padà dé lẹ́ẹ̀kejì yìí he's going to come not as the savior. yóò wá ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí olùgbàlà mọ́. He's going to come as the judge. yóò wá gẹ́gẹ́ bí onídàájọ́. He's going to come as the judge. yóò wá gẹ́gẹ́ bí onídàájọ́. And when he comes as the judge, bí ó bá sì wá gẹ́gẹ́ bí onídàájọ́ he's going to judge with speed and finality. yóò dájọ́ rẹ̀ ní kíákíá àti nínú tó máa ní òpin nínú tí ò ní sí àríwísí mọ́. And his judgment will determine where we are going to spend eternity. ìdájọ́ rẹ̀ yìí ní ó wá ṣe gbèdéke níbi tí a ti lo ayérayé wa. I want to call your attention to some scriptures mo fẹ́ pe àkíyèsí yín sí àwọn ẹsẹ̀ bíbélì kan. as we tie everything together on that first very issue. bí a ṣe ń so ohun gbogbo papọ̀ lórí ọ̀ràn àkọ́kọ́ tí mo ṣe àtẹnumọ́ rẹ̀. Luke chapter 21 ìwé Lúùkù orí ìkọkànléní ọgbọ̀n verse 34. ẹsẹ̀ kẹrìnléní ọgbọ̀n. And from that verse 34 we'll still take 3 or other scriptures. ìwé Lúùkù orí kọkànléní ogún ẹsẹ̀ kẹrìnléní ọgbọ̀n. Luke 21 ìwé Lúùkù orí kọkànléní ogún verse 34. ẹsẹ̀ kẹrìnléní ọgbọ̀n. Let me start reading from verse 33. ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí kan láti ẹsẹ̀ kẹtàléní ọgbọ̀n. Heaven and earth will pass away, ọ̀run ohun ayé yóò kọjá. but my words will never pass away. ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò ré kọjá. He was trying to talk to them about his second coming before that statement. ó ń gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ nípa ìpadàwá rẹ̀ lẹ́ẹ̀kejì kó tó di pé ó sọ̀rọ̀ Now yìí. listen to verse 34. ẹ jẹ́ kí a gbọ́ ẹsẹ̀ kẹrìnléní ọgbọ̀n. Be careful, ṣùgbọ́n ẹ máa kíyè sára or yín. your hearts will be weighed down with dissipation
kí ọkàn yín kí ó má ṣe kún fún wọ̀bìà drunkenness, àti ìmutípara and the anxieties of life. àti àníyàn ayé yìí. And that day will close on you unexpectedly like a trap. kí ọjọ́ náà kí má bàa dé bá yín lójijì bíi ìkẹkùn. For it will come upon all those who live on the face of the whole earth. nítorí náà bẹ́ẹ̀ ni yóò dé bá gbogbo ènìyàn tí ń gbé lórí ilẹ̀ ayé yìí. Be always on the watch and pray that you may be able to escape all that is about to happen and that you may be able to stand before the Son of God. ǹjẹ́ ẹ máa kíyè sọ́nà kí ẹ̀yin kí ó sì máa gbàdúrà ní ìgbà gbogbo kí ẹ bá lè là gbogbo nǹkan wọ̀nyí tí ó ń bọ̀ wá ṣẹ kí ẹ sì lè dúró níwájú ọmọ ènìyàn náà. They don't hear that. ǹjẹ́ gbọ́ eléyìí bí. As we wait and expect a second coming which is more serious for those who are not found in him. bí a ṣe ń dúró tí a sì ń retí ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì èyí tó ṣe pàtàkì fún àwọn tí wọn ò wà nínú rẹ̀. We have that warning from him. a ní ìkìlọ̀ yìí látọ̀dọ̀ rẹ̀. Be careful, kí á kíyèsára. or your heart will be weighed down with dissipation, kí ọkàn wa kí ó má bàa kún fún wọ̀bìà. drunkenness, ìmutípara. and the anxieties of life. àti àwọn àníyàn ayé yìí. And that day will close on you unexpectedly like a trap. kí ọjọ́ náà kí ó má bàa bá wa lójijì bí ìkẹkùn. Even as you are celebrating today, kódà bí a ṣe ń ṣe àjọyọ̀ kérésìmesì lónìí. and we may have opportunities to still celebrate more, tí a sì lè tún ní àǹfààní láti lè pín nínú ọ̀pọ̀lọpọ̀ tí yóò tún ṣẹlẹ̀. or as we live our daily lives tàbí a ṣe ń gbé ayé wa lójoojúmọ́. outside Christmas Day, lẹ́yìn ọdún kérésìmesì. the king is going to come back again. ọba náà yóò padà wá lẹ́ẹ̀kan sí i. Therefore, nítorí náà be careful. ẹ kíyèsára. He can come today. ó lè wá lónìí. It may be the next 100 years. ó sì jẹ́ pé ọgọ́rùn-ún ọdún sí ń bọ̀ sákòókò yìí ni. But be careful. ṣùgbọ́n ẹ máa kíyèsára. If you are not careful, tí o bá wá kíyèsára. the Bible says something will happen. bíbélì sọ pé nǹkan kan yóò ṣẹlẹ̀. Your heart will be weighed down with dissipation, ọkàn rẹ yóò kún fún wọ̀bìà. drunkenness, ìmutípara. anxieties of life, àwọn àníyàn ayé yìí. to the extent that the day will just come tó bẹ́ẹ̀ jẹ́ pé ọjọ́ náà yóò kàn dé. unexpectedly like a trap, láì mọ̀ lójijì gẹ́gẹ́ bí ìkẹkùn. because there is assurance that he will come back again. nítorí pé ìdánilójú wà pé yóò padà wá lẹ́ẹ̀kan sí i. And if you are here last night, tó bá sì wà níbí ní alẹ́ àná. you saw the drama that was given us, a rí the ìwàásù. message of God for us. a rí ìwàásù nínú eré ìtàgé tí a fi hàn wá. So as you go about celebrating Christmas, nítorí náà bí a ṣe lọ káàkiri tá à ń ṣe àjọyọ̀ kérésìmesì. take heed of this warning. kíyèsí ìkìlọ̀ yìí dáradára. And after Christmas, Let take heed of this warning. lẹ́yìn ọjọ́ kírísímàsì yìí kíyèsí ìkìlọ̀ yìí dáadáa. Because after Christmas Day, another thing is New Year. torí lẹ́yìn ọjọ́ kérésì tòní ohun tá a tún máa ṣàjọ̀dún rẹ̀ ní ọdún tuntun. We are quick to expect that the Lord should take us into the new year. à ń retí pé kí ọlọ́run kó mú wa wọnú ọdún tuntun. a máa ń retí pé kí ọlọ́run kó mú wa wọnú ọdún tuntun And it kíákíá. comes with celebration. bẹ́ẹ̀ ni pẹ̀lú àjọyọ̀ lọ́pọ̀lọpọ̀ ló máa fi It's hàn. good to thank God that we see the new year. ó dára láti máa dúpẹ́ pé a But rí the ọdún king tuntun. will come again. ṣùgbọ́n ọba náà yóò sì padà wá lẹ́ẹ̀kan sí i. The king will come back again. ọba náà yóò sì tún padà wá lẹ́ẹ̀kan sí i. So prepare to come. I mean, for him as he comes. nítorí náà palẹ̀ mọ́ bó o ṣe retí pé yóò dé yóò sì padà wá. Romans chapter 13 verse 13 says, ìwé róòmù orí kẹtàlá ẹsẹ̀ kẹtàlá wípé. let us behave decently as in daytime, not in orgies and drunkenness, not in sexual immorality and debauchery, not in dissension and jealousy. jẹ́ kí a máa rìn ní ìrìn òtítọ́ bíi ní ọ̀sán kì í ṣe ní ìrédè òru àti ní ìmutípara kì í ṣe ní ìwà èérí àti wọ̀bìà kì í ṣe ní ìjà
àti ìlara. You agree with me? All these issues mentioned here are always synonymous with seasons like this. ẹ ó gbà pẹ̀lú mi pé gbogbo àwọn ìwà burúkú tá a dárúkọ níbí báyìí là á máa rí ìfarahàn rẹ̀ ní àkókò kérésìmesì tó sì máa ń rí bẹ́ẹ̀. Because he will come again nítorí pé yóò padà wá lẹ́ẹ̀kan sí i. in a time that was not specified. ní àkókò tí a kò sọ ní pàtó. Watch your life. nítorí kíyèsí ìgbé ayé rẹ. Live decently. máa gbé ìgbé ayé lọ́nà tó tọ́ tó sì jẹ́ ìtọ́. And to live decently is to live like Jesus lived. láti gbé ìgbé ayé wa lọ́nà tó dára òun láti gbé ìgbé ayé wa gẹ́gẹ́ bí Jésù ṣe gbé 1 ìgbé ayé John rẹ̀. chapter 2 verse 6. ìwé Jòhánù kínní orí kínní ẹsẹ̀ kẹfà. Again, lẹ́ẹ̀kan sí 1 Peter 4:7, the end of all things is near. Therefore be clear-minded and self-control so that you can pray. ìwé Pétérù orí kínní orí kẹrin ẹsẹ̀ keje ó ní òpin gbogbo wà ní túmọ̀ tòsí nítorí náà ẹ kíyèsára kẹsì sọ ọkàn yín kẹ́lí bá a máa gbàdúrà. As we prepare bí a ṣe ń palẹ̀ mọ́ for the coming of the King, fún ìpadà wa ọba náà. all those scriptures bear them in heart. gbogbo àwọn ẹsẹ̀ bíbélì yìí ẹ jẹ́ kí ó wà lọ́kàn Let nìkan wa. not your heart be overcharged with surfeiting and drunkenness. má jẹ́ kí ọkàn rẹ kí ó kún fún ìwà wọ̀bìà àti ìmutípara. Let your heart not be filled with anxieties of life, má jẹ́ kí ọkàn rẹ kí ó kún fún àníyàn ti ayé yìí. because nítorí pé they have the capacity, the potential wọ́n ní agbára àti àbùdá to deny a man láti lè jẹ́ kí ènìyàn kó kùnà. from being very sensitive kí ó tó lè wà ní àkíyèsí to the coming of the Son of God. sí ìpadàbọ̀ ọmọ Ọlọ́run. A word they said is sufficient for the wọ́n ní wise. ààbọ̀ ọ̀rọ̀ ó tó fún ọmọlúwàbí. Secondly, we said ní èkejì a sọ wípé we must imbibe the lifestyle of the King. a gbọ́dọ̀ kún fún àbùdá ìgbé ayé ọba náà kí a sì máa ṣe àwòkọ́ṣe rẹ̀. That we are being reminded as we celebrate Christmas pé à ń sì rán wa létí bí a ṣe ń ṣe àjọyọ̀ kérésìmesì. that the King is our model. pé ọba náà ni àwòkọ́ṣe wa. Is the model for life and ministry. ó ní àwòkọ́ṣe wa fún ìgbé ayé yìí àti iṣẹ́ ìránṣẹ́ ètí a yàn fún wa láti ṣe. God wants several children, Ọlọ́run fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ. but all these children must bear the resemblance of the King. ṣùgbọ́n gbogbo àwọn ọmọ yìí wọ́n gbọ́dọ̀ ní àfijọ́ ọba náà. Romans chapter 8 verse 29. ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Beyond eating and drinking, ní títayọ jíjẹ àti àwẹ̀jẹwẹ̀mu. we must conform to the image of the Son of God. a gbọ́dọ̀ farajọ ìrísí ọmọ Ọlọ́run kí a sì So wà gẹ́gẹ́ bí rẹ̀. Christmas is a time of personal evaluation. nítorí náà àkókò kérésìmesì jẹ́ àkókò ìyẹrẹ ní ìwò ní To ẹnìkọ̀ọ̀kan. ask how much of Jesus can people see in me. láti ní ìgbéléwọ̀n irú ìwà Kristi táwọn yẹn lè rí nínú ayé mi. This call for a sober reflection, èyí pè fún àjọ tó nírònú. because the kingdom of God is not a matter of eating and drinking. nítorí pé ìjọba Ọlọ́run kò wà fún jíjẹ àti mímu. It is a time we are calling ourselves to a self-appraisal ó jẹ́ àkókò tí a ń pèrè wá sí ìgbéléwọ̀n tó nírònú. of how much of Jesus irú báwo ni Jésù ṣe farahàn tó. can be seen in me. tí a lè rí nínú ayé mi. If any tear will come to your face, tí ẹkún kankan bá wọ́ sí ojú rẹ̀. it should not because you don't have money for chicken. kì í ṣe pé o rí owó láti ra adìẹ fún pípa. It should not because you don't have anything to eat. kì í ṣe nítorí pé o ní ohunkóhun láti jẹ. It should be because after the evaluation you saw that the scorecard is tending to a red ink.
ó gbọ́dọ̀ jẹ́ wípé nígbà tó ti ṣe àgbéléwọ̀n ìgbé ayé rẹ nípasẹ̀ Jésù Kristi ìtọ́ àbáyọrí tí wọn náà rí fúnra rẹ ó ń darí sí ewu ìlú lè mú and continuously live like that. kó o sì bẹ̀rẹ̀ sí gbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Let nothing cause you sorrow má jẹ́ kí ohunkóhun kí ó mú ìbànújẹ́ ọkàn other wá. than the fact that you check your life and you are not measuring up to the standard of the Lord in bí kò Christ ṣe wípé Jesus. lẹ́yìn ìgbà tó ti wo ìgbé ayé rẹ tó ti ṣe àgbéléwọ̀n tán ó pégedé láti bọ́ sí òṣùwọ̀n Because Kristi. as you seek the kingdom of God and his righteousness, nítorí bí o ṣe ń wá ìjọba náà àti òdodo rẹ̀. all of these things will be added unto ohun you. gbogbo wọ̀nyí ni a fi kún fún ọ. There is nothing good the Lord will withhold from those whose heart is linking with him. kò sí ohun rere kan tí Ọlọ́run yóò fà sẹ́yìn nínú ayé àwọn tí ọkàn wọn dọ́gba pẹ̀lú And rẹ̀. when seemingly those good things looks as if they are not coming, nígbà tó bá sì dàbí pé àwọn nǹkan rere yìí kò farahàn. they are not sufficient to make a man to shed tears. wọn ò tó láti jẹ́ kí ènìyàn kankan kó bomi lójú. And that's why we read Habakkuk chapter 3 verse 17 the other time. nínú àfikà ìwé Ábákúkù orí kẹta ẹsẹ̀ kẹtàdínlógún ní àgbà kan. Church, ìjọ Ọlọ́run. I have a strong impression on my heart that I should emphasize all of this to you. ìjọ Ọlọ́run mo ní ìmísí nínú ọkàn mi pé mo gbọ́dọ̀ ṣe àtẹnumọ́ àwọn nǹkan wọ̀nyí fún yín. Imbibe the lifestyle of the king. ẹ ṣe àwòkọ́ṣe ọba náà kí ẹ sì máa gbé ìgbé ayé rẹ̀. You are not going to heaven by virtue of what type of clothes you are wearing. ẹ ò lọ sí ọ̀run nípasẹ̀ irú aṣọ tẹ́ ẹ wọ̀ tàbí tẹ́ ẹ ń wọ̀. Or the type of houses you are living in. tàbí irú ìgbé ayé ilé tí ẹ ń gbé inú rẹ̀. You go to heaven because Jesus is formed in you. ó lọ sí ọ̀run nítorí pé a rí Jésù Kristi nínú rẹ̀ ó sì ń gbé ìgbé ayé Jésù Kristi náà. This earth will pass away. ayé tí a wà nínú rẹ̀ yìí yóò ré kọjá lọ. God has promised a new heaven and a new earth. Ọlọ́run ti ṣe ìlérí ọ̀run titun àti ayé titun. So let nothing that is going on here be of issue to you to the extent that you will lose sight of the coming of the king. nítorí náà má ṣe jẹ́ kí ohunkóhun tó lọ nínú ayé yìí kó gba ọkàn rẹ tó bẹ́ẹ̀ tí ó fi kùnà láti lè mọ ìpèsè pàtàkì wá Jésù Kristi àti ìpadàbọ̀ rẹ̀. Talking about the issues, the anxieties of this life. dẹ́kun láti máa sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé yìí àti àwọn Stop àníyàn talking about gbogbo. the economy. dẹ́kun láti máa sọ̀rọ̀ nípa ètò Stop ìṣúná. talking about the politics of this nation. dẹ́kun láti máa sọ̀rọ̀ nípa ètò òṣèlú orílẹ̀-èdè yìí. Stop talking about the social vices. dẹ́kun láti máa sọ̀rọ̀ ohun búburú tó ń ṣẹlẹ̀ nínú àwùjọ wa. Let them not move you, má jẹ́ kí wọ́n mì ọ́. because we have been forewarned and foretold. nítorí pé a ti kìlọ̀ fún wa a sì ti sọ fún wa nípa wọn tẹ́lẹ̀. But be concerned ṣùgbọ́n ní ìbìkítà about the coming of the Lord nípa pípadà wa and olùgbàlà where you are going to spend your àti eternity. níbi tí yóò ti lo ayérayé rẹ̀. Be concerned of what becomes of you hereafter. bìkítà sí ohun tí ó ṣẹlẹ̀ sí ọ lẹ́yìn ayé yìí. Be concerned about God's verdict that is going to be the final. jẹ́ kí ìdájọ́ Ọlọ́run kó jẹ́ ohun tí ó gbọ́ ọkàn rẹ kí o sì ní lọ́kàn gidigidi. Don't be concerned about cheers you are receiving from men. má ṣe bìkítà lórí àwọn ìyìn tó ń gbà láti ọ̀dọ̀ àwọn ènìyàn. The population in the world today is going to 7 billion. If 7 billion people are praising you and God is shaking his head concerning you, you are finished. ọ̀pọ̀ èrè ènìyàn ló wà ní ayé yìí tí gbogbo wọn bá ń fìyìn fún ọ tí wọn ń sápẹ́ fún ọ tọ́lọ́ máa ní pé ìdájọ́ rẹ̀ ni pé ò ṣe dáadáa ó di ẹni ìparun nìyẹn. May the Lord give you a listening ear and a receptive heart. amen. mo gbàdúrà pé kí Ọlọ́run kó fún yín ní etí tí gbọ́ àti ọkàn àyà àgbàṣe. And today, the Lónìí, last charge ìgbèníjà tó gbẹ̀yìn. is that we have to honor the king. a gbọ́dọ̀ bu ọlá fún ọba náà. And that leads us to the text that we read briefly. We will look at this èyí sì so that I darí wa can sí release ibi you tí a to kà nínú go. Bíbélì tí ṣe Mátíù orí ìkejì láti ẹsẹ̀ kìíní dé ìkejìlá
As we look at the events of the birth of the Lord Jesus, bí a ṣe ń wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nípa ìbí Jésù Kristi, we saw this climax, a rí òpin ohun gbogbo níbí. and as it happened, bó sì ṣe ṣẹlẹ̀ nígbà náà, there was a divine approval, ìtẹ́wọ́gbà Ọlọ́run ó wà lórí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí, which confirms to me èyí tó fìdí rẹ̀ múlẹ̀ fún mi that pé this should be our response to the coming of the King. èyí gbọ́dọ̀ jẹ́ ìdáhùn sí wa sí ìpadàbọ̀ ọba náà lẹ́ẹ̀kejì. There are several characters as we consider the birth of Jesus. bí a ṣe ń ṣe àgbéyẹ̀wò ìbí Kristi, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lálẹ́wò tó farahàn nínú rẹ̀. We saw the angels, a rí àwọn áńgẹ́lì, we saw the a rí shepherds, àwọn olùṣọ́ àgùntàn, we saw Mary and her husband a rí Joseph. Mary àti ọkọ rẹ̀ Jósẹ́fù. And in this chapter, nínú ẹsẹ̀ bíbélì we yìí, are seeing Herod the king, a rí ọba Hẹ́rọ́dù pẹ̀lú. and in passing the priests and the scribes. a tún rí àwọn àlùfáà àti àwọn akọ̀wé. But most importantly to us this morning, ṣùgbọ́n ní pàtàkì jùlọ sí wa ní òwúrọ̀ yìí, we see the wise men a from rí the àwọn east. amòye. I don't want to bug you with the issues of the identity of these people. mi ò fẹ́ fi ìdánimọ̀ àwọn amòye wọ̀nyí fi dá wa lágara. But I want to call your attention to ṣùgbọ́n mo fẹ́ pe àkíyèsí yín sí that which is very significant about them, ohun kan náà tó ṣe pàtàkì nípa wọn. that the Lord expects this time from us. èyí tí Ọlọ́run fún ara rẹ̀ ó ń retí láti ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní àkókò yìí. And that's why I quickly jump to verse number 11. èyí ní tí mo fi tètè yára lọ sí ẹsẹ̀ ìkọkànlá. And when they had come into the house, nígbà tí wọ́n sì wọ ilé, they saw the young child with Mary his mother, wọ́n rí ọmọ wọn náà pẹ̀lú Màríà ìyá rẹ̀, and fell down wọ́n sì wólẹ̀, and worshipped him. wọ́n sì borí balẹ̀ fún. And when they had opened their treasures, nígbà tí wọ́n sì tú ìṣúra wọn, they presented gifts to him. wọ́n ta á lọ́rẹ. We have this charge a ní ìpèníjà yìí to honor the king. láti bu ọlá fún ọba náà. What does it mean to honor the king? kí ló pè fún tàbí kí ló túmọ̀ sí láti bu ọlá fún ọba náà? To honor a man láti bu ọlá fún ènìyàn, is to reference him, ó ní láti bọ̀wọ̀ fún, is to exalt ó ní him. láti gbé e ga. To honor a man láti bu ọlá fún ènìyàn, is to submit to that ó ní person, láti tẹríba fún, láti jọ̀wọ́ ara ẹni fún, that the glory of that man pé ògo ẹni náà will be revealed. á ṣe àfihàn rẹ̀. Do you understand what I've just said? ǹjẹ́ ó yé wa tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tán? When a man is honored, nígbà tí a bá bu ọlá fún ènìyàn kan, the glory embedded in him ògo tí a ti fi dógò sínú ayé rẹ̀, breaks forth, ó máa ń bú jáde, and it makes other people to reference that ó person. sì máa mú kí àwọn ènìyàn mìíràn tí wọ́n wà láyìíká kí wọ́n bu ọlá fún ẹni náà. And this is where God wants me to conclude that we have to honor this king. ibi tí Ọlọ́run fẹ́ kí n ti dákẹ́ sí ni ìpín kí n sì ká sì bu ọlá fún You know, I ọba said yìí. the king is mo sọ Jesus. fún pé ọba náà ò ní Jésù Kristi. When you look at that verse 11, tí a bá wo ẹsẹ̀ bíbélì kọkànlá yìí dáadáa, some few things were put together, a sọ àwọn nǹkan kan papọ̀ níbí, and all of them, gbogbo wọn pátá they are marks or the ways that leads to honoring the king, wọ́n jẹ́ ọ̀nà tàbí àwọn àmì pé a fi ń bu ọlá fún ọba náà. or practical things that must be done that leads to honor, or that indicates to us that we are honoring àwọn the king. nǹkan àfojúrí tá a lè gbé ìgbésẹ̀ nínú láti fi bu ọlá fún ọba náà tó sì fi hàn pé à ń bu ọlá fún un. In verse 11, the Bible says, ní ẹsẹ̀ kọkànlá bíbélì wípé, and when they had come into the house, nígbà tí wọ́n sì wọ ilé náà, they saw the young child with Mary his mother. wọ́n rí ọmọ ọwọ́ náà pẹ̀lú Màríà ìyá rẹ̀. The first thing we saw from that verse ohun àkọ́kọ́ tá a rí láti inú ẹsẹ̀ bíbélì yìí, is that the wise men sought
for Jesus. àwọn amòye wá Jésù. Seeking the king is the first level of our honoring him. wíwá ọba náà ó ní ìpele àkọ́kọ́ nínú bíbu ọlá fún un. And when you seek, you are going to find. nígbà tí o bá sì wá kiri ó rí. They were seeking Jesus wọ́n ń wá Jésù and they saw him. wọ́n sì rí i. They came all the way. wọ́n ń wá níbi ọ̀nà tó jìn jíjìn. These people are not miscreants. wọ́n ẹ sẹni tí màá rìn káàkiri. They are intellectuals. wọ́n jẹ́ ọlọ́gbọ́n amòye ènìyàn. They were respected people in the society. wọ́n jẹ́ àwọn tí a bu ọlá fún ní àwùjọ tiwọn. They are shakers and movers of the society of then. wọ́n jẹ́ ẹni tó lámìlaka ní àkókò ní ìgbà náà. But all those notwithstanding, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí tí a lè sọ nípa wọn kò tó. they were seeking wọ́n sì tún Jesus. wá Jésù Kristi. I don't know who is listening to me mi today. mọ àwọn tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí. You could be an intellectual. wọ́n náà lè jẹ́ ọlọ́gbọ́n kò sì jẹ́ ẹni tó mòye. You can be a captain of the wọ́n náà lè industry. jẹ́ ẹni tó ní iléeṣẹ́ ńláńlá tí àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ń jẹ lábẹ́ rẹ̀. Astute ó professional. lè jẹ́ ẹni tó mọṣẹ́ tó sì dáńtọ́ lẹ́nu iṣẹ́ rẹ̀. Popular ó politician. lè jẹ́ ẹni olóṣèlú tó lámìlaka. You have to seek ó ní Jesus. láti wá Jésù. And when you seek him for the right purpose. tí o bá sì wá Jésù wá káàkiri fún ète tó tọ́ tó sì yẹ. Seek him for who he is. wá Jésù fún ẹni tí Jésù Kristi jẹ́. Seek him for his mission on earth. wá Jésù nítorí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nínú ayé yìí. A lot of people are seeking Jesus today for what they are going to get from him. ọ̀pọ̀lọpọ̀ ló ń wá Jésù kiri lónìí nítorí tí wọ́n gbà látọ̀dọ̀ rẹ̀. When you hear people shouting Jesus, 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 morning, night or afternoon, nígbà tá a bá gbọ́ tàwọn yẹn bá ń kígbe Jésù Jésù lọ́sàn-án àti lóru. most of the time ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà it is for what we're going to collect from him. ó dá lórí tí wọ́n gbà látọ̀dọ̀ rẹ̀ ni. Let it not be ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. that will be the reason why you are seeking pé Jesus. yóò jẹ́ ìdí tí wọ́n náà fi wá Jésù. What is your motive? kí ni ète ọkàn rẹ? And what's supposed to be your motive? Jésù lè yẹ kó jẹ́ ète ọkàn rẹ tàbí èrònú rẹ. We seek the Lord for who he is à ń wá Kristi Jésù Olúwa wa nítorí ẹni tó jẹ́ and his mission on earth. àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nínú ayé yìí. So the word seeking is very, very important to us. nítorí wíwá Kristi ọ̀rọ̀ wíwá Kristi They ó ṣe sought pàtàkì. Jesus. wọ́n wá Jésù. The Bible says again, they saw Bíbélì sọ pé wọ́n rí the young child with Mary, his mother. ọmọ wọn náà pẹ̀lú Màríà ìyá rẹ̀. Until a man sees bí Jesus, kò ṣe pé ènìyàn bá rí Jésù he cannot honor him. kò lè bu ọlá fún. Until a man sees bí Jesus, kò ṣe pé ènìyàn bá rí Jésù he cannot be free from the power of the flesh. kò lè bọ́ lọ́wọ́ agbára ẹran ara tí ń darí rẹ̀. Jesus made this clear eléyìí Jésù Kristi kéde eléyìí ó hàn in kedere. John chapter 3, nínú ìwé Jòhánù orí kẹta verse number 15, 16. ní ẹsẹ̀ kẹẹ̀dógún àti He kẹrìndínlógún. said, ó wí pé just like Moses lifted the serpent in the wilderness, bí Jésù Kristi ṣe gbé bí Mósè ṣe gbé ejò sókè nínú aginjù. the Son of Man must be lifted that same way. a gbọ́dọ̀ gbé ọmọ ènìyàn náà sókè lọ́nà kan náà. And if they believe, tí wọ́n bá sì gbàgbọ́ they shall be saved. wọ́n gbàlà. If you have not seen Jesus tí o bá ti rí Jésù at the place of the cross, níbi àgbélébùú dying your death tó ń kú ikú rẹ̀ for you to have life, kí ìwọ kí o lè bá a ní ìyè. you have not begun the journey of honoring him. o tí wà lórí ọ̀nà bíbu ọlá fún kó o sì máa tọ̀. It takes a man to see Jesus ó pè fún ènìyàn láti rí Jésù
to know him. láti mọ̀ á. It goes beyond just mere looking. ó tayọ pé kéèyàn kan máa wò lókèèrè. It is those who see him. àwọn tó bá rí i, They are the one àwọn náà ni who can experience life through him. wọ́n lè ní ìrírí ìyè láti pàṣẹ rẹ̀. And so those Greeks came, they said, we want to see Jesus. nítorí náà àwọn amòye wa àfẹ́ rí Jésù. I said those Greeks. àwọn gíríkì ni wọ́n wá wọn ni wọ́n àfẹ́ rí Jésù. They went to Philip, Andrew, said, we want to see wọ́n Jesus. sọ Fílípù lọ àfẹ́ rí Jésù. And Jesus quickly explained what I've just said. Jésù ti fúnra rẹ̀ ó wá tètè ṣàlàyé ohun tí mo ṣẹ̀ṣẹ̀ tán ni. He said, ó ní when the seed of a wheat refused to die, nígbà tí ọmọ wíìtì tó bá kùnà láti kú, he abides all alone. òun nìkan ṣoṣo ló máa wà. But if death occurs, nígbà tí èso báàlì bá wá kú, it will come with an increase. yóò wá wá pẹ̀lú èso lọ́pọ̀lọpọ̀. He was pointing the disciples to the issue of his death, ó ń pe àkíyèsí àwọn ọmọlẹ́yìn rẹ̀ sí ọ̀rọ̀ ikú rẹ̀. pointing them to the cross. ó ń pe àkíyèsí wọn sí ibi àgbélébùú. Until a man sees bí Jesus kò sí pé ènìyàn bá rí Jésù as the Messiah, gẹ́gẹ́ bí mẹ̀sáyà, the anointed one, ẹni ìfàmìlóyìn Ọlọ́run, the one who came as a substitute for us, ẹni tí ó wá láti fi ṣe pàṣípààrọ̀ fún wa. his old sinful nature cannot go. àbùdá ẹ̀ṣẹ̀ rẹ̀ kò lè lọ kúrò nínú ayé rẹ̀. And there's no amount of Christmas that person celebrates that can make God change his mind from releasing him to where he rightly kò belongs. sì sí Hell. iye ọdún kérésìmesì tó lè gbé nínú ayé yìí tí ó mú kí Ọlọ́run kí ó yí ọkàn rẹ̀ padà láti dọ̀wọ́ rẹ̀ sínú ọ̀run àpáàdì láti parun. They saw Jesus. wọ́n rí Jésù. Have you seen Jesus? sẹ́wọ̀n náà ti rí Jésù bí. All these whiles that we have been celebrating Christmas, fún gbogbo ọdún tó ti ń ṣe àjọyọ̀ kérésìmesì, or you have just been seeing the rice, àbí ìrẹsì, seeing the new clothing, àbó orí aṣọ tuntun lọ́dún kọ̀ọ̀kan, seeing all the merriments that àbí orí follow, gbogbo àwọn àwẹ̀jẹwẹ̀mú tó so mọ́ àjọyọ̀ kérésìmesì, all the glamour that surrounds the celebration of the birth of the Son of gbogbo God. àwọn ẹwà àti àwọn ìfihàn àràbarà tó so mọ́ àjọyọ̀ ọdún kérésìmesì. Have you seen Jesus? ìjọ àti rí Jésù bí. Nobody ever sees Jesus and remain the same. kò sí ẹnikẹ́ni tó rí Jésù tó sì tún wà bákan náà mọ́. You can't claim to have seen Jesus o lè jẹ́wọ́ pé o ti rí Jésù and go into any immorality, drunkenness, anxieties of life, kí o sì tún and máa all lọ of this. sínú àwọn ìṣekúṣe ìmutípara ìwà wọ̀bìà àti gbogbo àníyàn ayé yìí nínú ọkàn rẹ. When you see him, nígbà tó o bá rí i, there is an exchange of life. pàṣípààrọ̀ ìyà ìyè ó máa ń farahàn. Those who see àwọn Jesus, tó rí Jésù, there's exchange of life. ìpàṣípààrọ̀ ìyè ó máa ń farahàn nínú The ayé wọn. exchange of life brings about regeneration, ìpàṣípààrọ̀ ìyè ó máa mú àtúnbí jáde. and they become new wọ́n creations. sì di ẹ̀dá tuntun pátápátá. Many people have heard about Jesus, but they have never seen him. ọ̀pọ̀lọpọ̀ ló ti gbọ́ nípa Jésù ṣùgbọ́n wọn ò tí ì rí i. Many people have celebrated the birth of Jesus, but never saw him dying their death. ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe àjọyọ̀ àjọbí Kristi gẹ́gẹ́ bíi tòní ṣùgbọ́n wọn ò tí ì rí tó ti kú ikú tiwọn. The wise men saw Jesus. àwọn amòye rí Jésù. Again, I saw. ìgbà kan náà mo tún rí. They fell down. wọ́n wólẹ̀. They fell down. wọ́n wólẹ̀. They gave up themselves. wọ́n jọ̀wọ́ ara wọn. Wọ́n gbàgbé ẹni wọ́n tí wọ́n gbàgbé jẹ́. ẹni tí wọ́n jẹ́. Honoring Jesus bíbu ọlá fún Jésù will mean that we have given up ourselves. yóò túmọ̀ sí pé a gbàgbé ẹni tá a jẹ́. Many people are full of ego today, ọ̀pọ̀lọpọ̀ ló kún fún ìwà ìgbéraga lónìí. and they are big men in the church. wọ́n sì jẹ́ àwọn tá a lè pè ní àwọn tó Gbajúgbajà gbajúgbajà nínú ìjọ Ọlọ́run.
Let me say something here. ẹ jẹ́ kí n sọ nǹkan kan níbí. It is not your popularity in church kì í ṣe bó bá ṣe gbajúmọ̀ sí nínú or ìjọ the post you hold in church tàbí ipò tó dìmú nínú ìjọ. that determines where you are going to spend your eternity. ló máa jẹ́ òdiwọ̀n ibi tó ti gbé ìgbé ayérayé rẹ̀. In Luke 9:23, nínú ìwé Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ Jesus said, Jésù Kristi wípé if anyone will follow bí me, ẹnikẹ́ni yóò bá máa tẹ̀ mí lẹ́yìn he must give up ó himself. gbọ́dọ̀ kọ́kọ́ sí ara rẹ̀. They fell down. wọ́n wólẹ̀ níwájú rẹ̀. No, I said these people are not mean people. mo sọ lẹ́ẹ̀kan sí pé wọ́n ṣe àwọn èèyàn lásán. Look, arrogance and the issue of self is not a matter of riches. So there are some poor people that can be very, very arrogant. ọ̀rọ̀ ìgbéraga àti ìjọra ẹni lójú kì í ṣe ọ̀rọ̀ pé èèyàn lówó lọ́wọ́ tàbí kò ní owó lọ́wọ́. àwọn kan bẹ tí wọn ò ní owó lọ́wọ́ tí wọ́n tẹ́lẹ̀kà tí wọ́n sì gbéraga tí wọ́n sì mọ tara wọn gidi gan. As long as you are born of a woman, nígbà tó jẹ́ pé obìnrin ló bí ọ you came out of a woman, ó tinú obìnrin jáde wá. that nature is inherent in you. o ti gbé àbùdá ìgbéraga o ti gbé wọ̀. Those who want to honor Jesus, àwọn tí ó bá fẹ́ bu ọlá fún Jésù they will give up self. wọ́n jọ̀wọ́ tí wọ́n jẹ́ wọ́n sì gbàgbé ara wọn. Self makes a man to rule and control his life by himself. àbùdá ara yìí ó máa mú kéèyàn kan jẹ gàba ayé rẹ̀ kó sì ṣe ìṣàkóso ayé rẹ̀ bó ṣe fẹ́ àti bó ṣe wù ú. But those who honor Jesus, ṣùgbọ́n àwọn tó ń bu ọlá fún Jésù they give up whatsoever they are. wọ́n jọ̀wọ́ ara wọn ohunkóhun tí wọ́n lè jẹ́ àti ohunkóhun tí wọ́n lè ní. They fell down. wọ́n wólẹ̀. They fell down. wọ́n wólẹ̀. Have you fallen for Jesus? tí ó tẹ̀ tí wólẹ̀ fún Jésù bí. John the Baptist said, let him increase. Why? I decrease. Jọ̀wọ́nù ní tẹ̀bọ̀ mi ó ní jẹ́ kí Jésù máa pọ̀ sí kémi sì máa dínkù. The hymn writer who wrote, have thy own way, Lord, said, fill me, O Lord, until Christ alone is seen in me. ẹni tí ọkùnrin onígbàgbọ́ kan tó sọ yí pé Olúwa tẹ́ ìfẹ́ rẹ lọ́rùn ó ní kún mi títí a fi máa rí Kristi nínú mi. Those who are falling for Jesus, àwọn tí ó they wọlé fún don't Jésù have a way of themselves in achieving anything. wọn ò ní ọ̀nà ti ara wọn mọ́ láti lè ṣe àṣeyọrí láti lè ṣe àlùyọ nínú ohunkóhun. The lordship of Jesus is real in their lives. jíjẹ́ Olúwa ó farahàn nínú ayé wọn. They are controlled by the Spirit of Christ. ẹ̀mí Kristi ló ń ṣe àkóso ayé wọn àti ohun gbogbo tó ń jọ mọ́ They wọn. don't live for themselves again. wọ́n yìí gbé ìgbé ayé wọn fún ara wọn mọ́. Everything about them ohun gbogbo nípa tiwọn. is submitted lájọ̀wọ́ rẹ̀ lọ́wọ́. to the lordship of Jesus. títí jẹ́ Olúwa Jésù They Kristi. give up that nature that we took from Adam and allows it to be crucified with the Lord. wọ́n jọ̀wọ́ àbùdá tá a mú láti ara Édámù wá wọ́n sì jọ̀wọ́ rẹ̀ fún Jésù Kristi láti kàn án mọ́ If you are àgbélébùú. still pursuing your personal agenda today, you have not fallen for Jesus. tó bá sì tún lépa ohun tìrẹ lónìí ò tí ì wọlé You are fún Jésù. pursuing ambition, you have not fallen for Jesus. ò ń lépa ìtàn fẹ́ jẹ́ tó fẹ́ dà ò tí ì wọlé fún Jésù. You determine who to marry by yourself, you have not fallen for Jesus. fúnra rẹ ló ń ṣe gbèdéke ẹni tó fẹ́ yàn gẹ́gẹ́ bí ọkọ tàbí aya ò tí ì You wọlé fún determine how Jésù. you are going to run your life, run your marriage, run your business, you have not fallen for ó ń Jesus. ṣe òdiwọ̀n àti ìṣàkóso bó ṣe ṣe ètò ìdílé rẹ ètò ìgbéyàwó rẹ ètò okòwò rẹ ò tí ì wọlé fún Jésù. Falling for Jesus wíwọlé fún Jésù will mean you give him ó charge. túmọ̀ sí pé ó fi àyè fún. It will no longer be you that lives. kìí ṣe wọn nìkan ìwọ náà máa gbé ìgbé ayé ara rẹ mọ́. Christ will live his life inside ìwọ of you. Jésù Kristi ló fún láàyè láti máa gbé ayé rẹ nínú rẹ. These are issues àwọn ọ̀nà tó ṣe pàtàkì surrounding tó Christmas. so mọ́ àjọyọ̀ Kérésìmesì nìyí. That no one will live for himself again pé kí ẹnikẹ́ni kí wọ́n gbé ìgbé ayé yìí fún ara rẹ̀ mọ́. because they are falling for nítorí kí Jesus. wọ́n ti wólẹ̀ fún Jésù. Again, they worshipped him. bákan náà wọ́n tún forí balẹ̀ fún. The word worship means to ascribe worth. ìforíbalẹ̀ mi láti lè bu ọlá fún ni gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ti yẹ.
They ascribe worth to Jesus. wọ́n fi ọlá àti ìyìn fún Jésù Kristi. They place him far above everything. wọ́n gbé sókè téńté ju ohun gbogbo tí wọ́n lè ní tàbí tí wọ́n jẹ́ lọ nínú ayé wọn. What are the values you cherish? kí ni àwọn àbùdá tàbí àfojúsùn tó ń tẹ̀ ń gbé ní gẹ́gẹ́ Outside Jesus. lẹ́yìn Jésù Kristi? What remains valuable in your life? kí ni nǹkan náà tó ṣe pàtàkì jùlọ nínú ayé To rẹ? you is Christ in you, the hope of glory. ohun tó ṣe pàtàkì nínú ayé rẹ òun ni Jésù Kristi tí ń gbé inú rẹ, ògo, ìrètí ògo. Your significance is a derivative of Christ in you. ìṣe pàtàkì rẹ nínú ayé ó jẹ́ àbáyọrí Kristi tó ń gbé inú rẹ. tó sì Your padà- worth has been ascribed to Jesus. a ti fi ìdí ìyìn rẹ àti bó ṣe jẹ́ àti fi fún Jésù. You have ascribed worth to him. nítorí náà ó nìkan là ń fi ọlá àti And ìyìn so fún. you keep on adoring nítorí him, náà ó tẹ̀síwájú láti máa forí balẹ̀ fún. referencing wọ́n bẹ̀rẹ̀ him, sí tẹ̀síwájú láti máa forí balẹ̀ fún. magnifying wọ́n him, bẹ̀rẹ̀ sí gbé e ga ó sì bẹ̀rẹ̀ sí bu ọlá fún. serving wọ́n him. bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ sìn. Because the same word worship can still be translated serve. a lè pé bí forí balẹ̀ a tún lè máa pè ní ìjọsìn tàbí ìṣiṣẹ́ sìn ni. So he becomes the Lord indeed, ó wá jẹ́ Olúwa ní tòótọ́. not just by mere profession. kì í ṣe nípa fi ètè sọ lásán. They worshipped wọ́n him. bu ọlá fún wọ́n sì fi ìyìn fún. Are you really worshiping nítorí tẹ̀ ń Jesus? bu ọlá fún ó sì yìn. What place is he sitting in your heart? nínú ọkàn rẹ ipò wo gan ni Jésù Kristi wà tó sì gbé sí. With all the numbers of Christmas that you have celebrated since you were born, látàrí gbogbo ọdún tó ti ṣe àjọyọ̀ Kérésìmesì látìgbà tá a ti bí ọ. the man who ascribed worth to Jesus, ẹni tó bu ọlá tó sì fi ìyìn fún Jésù Kristi we put value to what Jesus put value on. yóò máa fi ìdíyelé sí ohun tí Jésù Kristi díyelé ní pàtàkì. We pursue the will of Christ, yóò máa ṣe àfojúsùn àti and we ìlépa ìfẹ́ serve Ọlọ́run. the purpose of yóò sì Jesus máa ṣiṣẹ́ sí ète Ọlọ́run yóò sì máa sè é all the days of his ní life. gbogbo ọjọ́ ayé rẹ̀ gbogbo. And when they had opened their treasures, nígbà tí wọ́n sì tú ìṣúra wọn they presented gifts to him. wọ́n ta á lọ́rẹ. Honoring Jesus bíbu ọlá fún Jésù will require total stewardship. yóò pè fún kéèyàn jẹ́ ìríjú rẹ̀ pátápátá. 360 degrees stewardship. èyí tó jẹ́ pé ìríjú alákàyípo ni tí ò ní bàyòbáyò nínú. You recognize and understand èyí ò ní mímọ̀ rẹ̀ yóò sì ní ìlóye rẹ̀ pé that you own nothing. péyàn ò ní nǹkan kan fún ara rẹ̀. You give the right of ownership of all things to Jesus. ó fi Jésù Kristi ó fi ìjẹ́ olúwa ohun gbogbo tó ní fún Jésù Kristi ó sì rí gẹ́gẹ́ bí ẹni tó ní ohun gbogbo tó ní. In the word of wisdom contained in Proverbs, nínú ọ̀rọ̀ ọgbọ́n ètò àárí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé òwe. the Bible talks about honoring the Lord Bíbélì sọ nípa bíbu ọlá fún Ọlọ́run with substances. pẹ̀lú àwọn nǹkan àfojúrí. And that's what the wise men were demonstrating there. èyí ni àwọn amòye ṣe àfihàn rẹ̀ níbí. Proverbs chapter 3 ìwé òwe orí ìkẹta verse 9. ẹsẹ̀ ìkẹsàn-án. Honor the Lord with your possessions fi ohun ìní rẹ bọ̀ fún Olúwa and with the first fruits of all your increase, àti nínú gbogbo àkọ́bí ìbísí so your barns will be filled with plenty bẹ́ẹ̀ ni àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀ and your vats will overflow with àti wine. àgbá rẹ yóò sì kún fún ọtí wáìnì tuntun. The way of honoring Jesus ọ̀nà bíbu ọlá fún Jésù Kristi is to relinquish right of ownership of all things to him. ó ní láti jọ̀wọ́ ohun ìní wa fún gẹ́gẹ́ bí ẹni tó ní ohun gbogbo. And you know Jesus is not a thief. mo sì mọ̀ pé Jésù Kristi kì í ṣe olè. Do you know why? ìjọ mọ̀dí By him all things were created. nípa rẹ̀ la ṣe dá ohun gbogbo pátápátá. We are just giving what belonged to him. àákàn fi ohun tó jẹ́ pé Jésù ló ní fún ara rẹ̀ la fi ń dá padà fún un.
He owns your life. òun ló ní ayé rẹ̀. He owns all your talents. òun ló ní gbogbo tálẹ́ǹtì rẹ̀. The position you occupy. ipò tó wà gan Jésù ló ní. Everything that you can lay claim to, my wife, my children, my car, my money, my land, my everything. Because if you are falling for Jesus, you have lost the right to own. ohun gbogbo tó o lè tọ́ka sí ìyàwó mi, ọmọ mi, ilé mi, ọkọ mi, ilẹ̀ mi, tó o bá gba Jésù ní tòótọ́ gbogbo ẹ̀ ló ti jọ̀wọ́ rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni tó ní nǹkan. ó sì máa wólẹ̀ ó máa jọba fún un. And this passage in Proverbs is revealing to us nínú ìwé something wonderful. ohun tí a kà nínú Bíbélì ní ìwé ó sì ń ṣàfihàn fún wa tó ṣe pàtàkì tó He sì dára. said, when we honor the Lord with our possessions, ó nígbà tí a bá fi ohun ìní wa bu ọlá fún Ọlọ́run Olúwa wa. it is the doorway for increase and abundance. ó jẹ́ ọ̀nà fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ọ̀pọ̀lọpọ̀ ìní. So your barns will be filled with plenty, bẹ́ẹ̀ ni àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀. and your vats will overflow with àti new wine. àgbá rẹ yóò sì kún fún ọtí wáìnì titun. Nobody who honors the king kò sí ẹnikẹ́ni tí ó bu ọlá fún Olúwa ọba. lay claims to anything he owns as his own again. ló tún máa ń sọ wípé tóun tó ní tọ́jẹ́ ti tòun mọ́. Most importantly here, ní pàtàkì jùlọ níbí. these people brought material things, àwọn nǹkan wọ̀nyí mú ohun ìní tá a lè fojú rí wá. and it has a footing in the word of God. ó sì ní ìṣe pàtàkì nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ordinarily, for the people of the east, fún àwọn tó ti ìlà ọ̀run àwọn ènìyàn ìlà ọ̀run. you don't visit a king empty-handed. èyí lọ bẹ ọba wò ní ọwọ́ òfo. And of course, I think we share some similarity in our culture too. bẹ́ẹ̀ nínú àṣà tiwa pẹ̀lú àwa náà máa ń ṣe bẹ́ẹ̀. If the king comes to visit you tí ọba bá wá láti bẹ̀ ọ́ wò and you visit the king, tí ọba sì lọ bẹ ọba wò láàfin something must go. nǹkan kan gbọ́dọ̀ wò láyé rẹ̀ sínú ayé rẹ̀. That's why I think 2 Kings chapter 11 or 1 Kings, when that woman came to visit Solomon in all his riches, tó fà á tí ọbabìnrin ni tó fi wá bẹ Solomon nígbà tó wá láti wá bẹ ọba Solomon wò ní àgbàlá rẹ̀. she came ó wá with all manners of things pẹ̀lú olúru nǹkan for Solomon. fún Solomon. The queen of Sheba that came, you go and look at that, either 1 King or 2 Kings, that's not the issue now. She came ó wá with a retinue of material pẹ̀lú things. ọ̀pọ̀lọpọ̀ ohun ìní sí These are àfin. days that even if God is sitting like this, Christians will take him. àkókò tá a wà yìí kódà tí Ọlọ́run bá jókòó láàrin wa Jésù onígbàgbọ́ sì tún jàgbà. Exercising dominion over everything. But Once the Bible says we have dominion. Even God, if God should sit like that, we will claim him. pé à ń ṣe àfihàn jíjẹ́ ìgàba lórí ohun gbogbo kódà tí Ọlọ́run bá jókòó àwọn èèyàn ó gba Ọlọ́run mú. We will just take him to their house. ó mú lọ sí ilé tiwọn nìkan. Yes. bí The Bible says Bíbélì sọ wípé we will have dominion. pé ibi ni wọ́n máa ṣe I was created ìṣàkóso. to have dominion. a dá mi láti máa ṣe ìṣàkóso ni Created to receive. láti máa gbà. We eat the food of the àwa Gentiles. lájẹ ọrọ̀ àwọn kèfèrí People of God, ènìyàn Ọlọ́run. that is the quickest way to poverty. ọ̀nà tó yá jùlọ láti jẹ́ òtòṣì òní. Because if you look at that passage that we read, torí tí a bá wo ẹsẹ̀ Bíbélì tí a kà Proverbs. dáadáa nínú Bíbélì or maybe we should read it from Proverbs chapter 11 as bóyá I'm kàtẹ́ planning tó to kà close láti now. ìwé òwe orí kọkànlá mo ṣe ń gbìyànjú láti dánu dúró báyìí. Proverbs chapter 11, ìwé òwe orí kọkànlá as we go to verse 24 and 25. tí a sì kà nínú orí ẹsẹ̀ kẹrìnlélógún àti kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ìwé òwe orí kọkànlá ẹsẹ̀ kẹrìnlélógún àti kẹẹ̀ẹ́dọ́gbọ̀n.
There is one who scatters yet increases more. ẹnìkan wà tí ń fọ́nká síbẹ̀ ó sì ń bí sí i. And there is one who withholds more than is right. ẹnìkan sì wà tó ń háwọ́ ju bí ó ti yẹ lọ. But it leads to poverty. ṣùgbọ́n kìkì sí àìníni. The generous soul will be made rich. ọkàn ìṣòro ní àmúsára. And he who waters will also be watered ẹni tí ó bá himself. sì ń bomi rin ni ohun tìkára rẹ̀ láò bomi rin. The people will curse him who withholds grain. ẹni tí ó bá dáwọ́ ọkà dúró ó ní àwọn èèyàn ó fi bú. But blessing on the head of him who sells it. ṣùgbọ́n ìbùkún yóò wà ní orí ẹni tí ó tà á. I don't know whether you saw something mi there. ìmọ̀ bóyá orí kankan níbí. Honoring the king bíbu ọlá fún ọba náà will require yóò pè fún that you hand over pé kí ọ jọ̀wọ́ ohun gbogbo- everything you can lay claim to. ohun gbogbo tó lè tọ́ka sí gẹ́gẹ́ bíi tiẹ̀ kí ọ jọ̀wọ́ rẹ̀ fún ọba náà. And these people were given with knowledge. àwọn èyí sì wá pẹ̀lú ìmọ̀ They were given with wọ́n knowledge. sì ń fi fún ọba náà pẹ̀lú ìmọ̀. They gave him gold. wọ́n fi wúrà fún They knew him as the king. wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ọba. Gave him wọ́n fi frankincense. tùràrí fún They know him as God. wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ọlọ́run. And they gave him myrrh. wọ́n sì fi òjìá fún They know him as the one who is to die so that we can live. wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó kú kí àwọn tó lè bá wà láàyè. Are these the reasons why we give today? ìjẹ́ yìí jẹ́ ìdí tá a náà fi ń fún ni lónìí. Do we give because we know Christ is the king ìjẹ́ ń fi ń fún un pé nítorí pé a mọ̀ pé Jésù Kristi ni ọba náà. and he is God incarnate, ó sì ní ọba tá a rí nínú ara. and that he is Ọlọ́run tá a rí the nínú ara. one who died for us ó sì ní ẹni náà tí ó kú nítorí tiwa that we shall live. kí àwa pé lè máa wà láàyè. Christmas Kérésìmesì leaves the challenge Ó of fi- honoring the king. ó fi ìpèníjà bíbu ọlá fún ọba náà fún ẹnìkọ̀ọ̀kan wa. So as you go out this bí day, a ṣe lọ lónìí remember all of these ẹ rántí things. àwọn ohun gbogbo wọ̀nyí tí a ti sọ. Is your life honoring the king? ǹjẹ́ ayé rẹ ó ń bu ọlá fún ọba náà bí? Is your marriage honoring the king? ǹjẹ́ ìgbéyàwó rẹ ó ń bu ọlá fún ọba náà bí? Is your career honoring the king? ǹjẹ́ iṣẹ́ ojoojúmọ́ rẹ ó ń bu ọlá fún ọba náà bí? Your relationship honoring the king? ǹjẹ́ ìbáṣepọ̀ rẹ ó ń bu ọlá fún ọba náà? Even your appearance, kódà ìrísí àti ìjáde rẹ is it honoring the king? ǹjẹ́ ó ń bu ọlá fún ọba náà? Your attitude, ìhùwàsí rẹ character, ìṣe rẹ honoring the king? ǹjẹ́ ó ń bu ọlá fún ọba náà bí? If not, tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ God has given us this opportunity again this year ọlọ́run ti fún wa ní àǹfààní yìí lẹ́ẹ̀kan sí lówùrọ̀ yìí to have a rethink. láti lè ní ìrònú pìwàdà. That those who started the issue of let's begin to celebrate the birth of Jesus, pé àwọn tó bẹ̀rẹ̀ wíwá ọ̀nà láti máa ṣe àjọyọ̀ bíbí Kristi they thought well. wọ́n ní èrò tó dára Because nítorí pé it is a time ó jẹ́ àkókò for us fún wa to reflect láti lè ní láti ronú jinlẹ̀ and amend our ways. kí a sì tún àwọn ọ̀nà wa ṣe. But you see, ṣùgbọ́n kíyèsí the opposite is the issue today. ìdàkejì rẹ̀ ní tá à ń rí lónìí It has become a time of fun, ó jẹ́ àkókò wẹ̀jẹ̀wẹ̀mú merchandise, ó jẹ́ àkókò títà rírà oppression. ó jẹ́ àkókò ìjẹgàbálẹ̀ ẹlòmíràn lórí. Look, if a bag of rice sells for 1 naira in November, the moment you enter December like this, it See- will go to 10 naira. tá a bá ti ń ta èpò rẹsì ní ọgọ́rùn-ún náírà kan kété tó bá ti di àkókò kérésìmesì December bá yóò gbẹ lókè ní ó lè di náírà mẹ́wàá. And then somebody will put 2 tomatoes together and say, pé àwa náà kọ́ à ń sọdún ni, à ń sọdún ni. So because ẹ̀ ń sọdún, then you must kill people. So you must allow people to suffer because you are celebrating Christmas. No, that is not Christmas. eléyìí kì í ṣe kérésìmesì It is oppression. ó jẹ́ ìjẹgàbálẹ̀ ọmọnìkejì lérí And it is a manifestation ó sì wá jẹ́ àfihàn that we are not honoring the king. pé a ò bu ọlá fún ọba náà. Will you want to rise up on your yóò wá feet? dídúró rẹ̀ ẹsẹ̀ rẹ bí. And let's talk to the ẹ jẹ́ Lord. kí a bá Ọlọ́run sọ̀rọ̀ lóòrọ̀ yìí.
But I will live to prepare. pé n ó For máa your gbé coming. ìgbé ayé mi láti palẹ̀mọ́ fún I will ìpadà. imbibe your lifestyle Màá ṣe àwòkọ́ṣe àbùdá rẹ̀. and I will honor you Màá sì máa bu ọlá fún Kristi all the ọba days of my life. ní gbogbo ọjọ́ ayé mi gbogbo. I want you to talk to the Mo fẹ́ Lord. kí ọba Ọlọ́run sọ̀rọ̀ fún ara rẹ̀. Àkókò ìfaraẹnijìnnì yìí. I want you to talk to the Mo fẹ́ kí Lord. ọba Ọlọ́run sọ̀rọ̀ fún ara rẹ̀. You know, you always come to church once in a year, Mọ̀ pé lẹ́ẹ̀kan ṣoṣo lọ́mọ wá sí ilé ìjọsìn ní and it's ọdún. good that you came Bó today. tiẹ̀ wá dáa tọ́ wá lónìí. Why don't you pledge your Èyí life? ṣe tó fi ayé rẹ̀ jì fún. That I will live to seek the Lord Pé all the èmi ó máa time, gbé ìgbé ayé mi láti máa wá Kristi Olúwa káàkiri. that I might know Him, Kí n lè bá a mọ̀. that I might know Kí n Him, lè bá a mọ̀. that I might know Kí n lè Him. bá a mọ̀. How much of Jesus did you know? Bó o lo ṣe mọ Jésù sí? Pé That ìjọba you lè lọ mọ̀ stop nípa seeking Jésù. Him, that you stop Tọ́ bá seeking Him. dẹ́kun láti máa wá. You can leave Rwanda to go to Lautech to go and watch Premier League. O lè lọ sọ́nà jíjìn lérè láti lọ mọ wo bọ́ọ̀lù. You can spend 10 hours browsing. O lè lo wákàtí mẹ́wàá jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú láti máa ṣe kọ́ máa wá íńtánẹ́ẹ̀tì kiri. Do you spend such a time seeking the Lord? Ìjọ wa ń wárú àkókò bẹ́ẹ̀ láti ka Bíbélì láti wá Olúwa. You can travel to Maiduguri for anything, social function. O lè lọ sí ibi tó jìnnà rere nípa àwẹ̀jẹ̀wẹ̀mú ìlú You máa can kásá. chase contracts to O anywhere. lè máa wá iṣẹ́ àkànṣe kiri káàkiri ibi gbogbo. You can leave your house the dead of the night to go to work. O lè kúrò nínú ìdílé rẹ lówùúrọ̀ kùtùkùtù láti lọ síbi iṣẹ́ rẹ. To come to church Ṣùgbọ́n láti wá sí ilé or to ìjọsìn. set time aside to seek the Lord Tàbí láti fi àkókò sílẹ̀ láti wá in Olúwa. the corner of your room Níbi ìdákẹ́jẹ́ yàrá is an rẹ. abomination. Ó jẹ́ èèwọ̀ fún ọ. Why don't you allow this year's Christmas to bring a turning point in your Èyí life? ṣe tí ò jẹ́ kí kírísímàsì ọdún yìí kó mú àkókò yípadà tó dára wá sínú ayé rẹ. Can we just talk to the Bá Lord? Ọlọ́run sọ̀rọ̀ fún ara rẹ. Can we just talk to the Ìwọ náà Lord? bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa àkókò nìyí. Can you just talk to the Bá Lord? Ọlọ́run sọ̀rọ̀ bá Ọlọ́run sọ̀rọ̀ Say, Lord, pé Olúwa take my life, let it be gba consecrated to ayé mi you. kí o sì yà sí mímọ́ fún ìwọ nìkan. I will not allow my heart to be charged with dissipation, Olúwa ẹni jẹ́ kí ọkàn mi kó kún fún ọ̀bì àkẹ́kẹ́. drunkenness, Ìmutípara and concerns, tàbí ìbìkítà fún ara worries of this life, àti àníyàn ohun ti ayé yìí. because they will not allow me to know when the trumpet is going to Torí wo sound. ò ní fún mi láǹfààní láti gbà tí ìpè kẹ́yìn So yóò I dùn. refuse to be anxious Sọ́dọ̀ again. àmọ́ kan láti kó àníyàn I ayé yìí refuse sínú to ọkàn be mi. worried again. Mo kọ̀ láti kó àníyàn àti ìpayà sínú For I ọkàn mi. know Nítorí pé mo mọ̀. He cares for Ó me. bìkítà fún He is mi. concerned about me. Ó ní ìbìkítà fún mi. He will make a way where there is no way. La ọ̀nà fún mi níbi tí kò ti sí ọ̀nà. So I will seek Him. Ìmọ̀ wá kiri. I will seek Him. Ìmọ̀ wá kiri. Lord, I Talk to the Lord that you will seek Him. If you have not seen Jesus, Tí o bá ti rí Jésù Kristi, you have not sought Him enough. o tí ì wá tó bó ti tọ́ àti bó ti But yẹ it's ni. not hidden. Ṣùgbọ́n kò wá ní I ìfarasìn. present Him to you this Mo morning. gbé Jésù Kristi sókè sí Ọlọ́run ni mo sì gbé sókè síwájú Can rẹ̀. you see Him at the place of the Ìjọ cross? níbi kábàrì níbi àgbélébùú. The chastisement of your sin was laid upon Him. Gbogbo ìjìyà rẹ nípa ẹ̀ṣẹ̀ rẹ àfilé Oh, lórí. can't you see the blood coming out of His Ó mouth? wá rí ẹ̀jẹ̀ tó ń ti ẹ̀gbẹ́ rẹ̀ jáde See sí. the blood coming out of His Ó side. wo ẹ̀jẹ̀ tó ń jáde láti ìhà rẹ̀. See Him Mo now. Jésù níbi àgbélébùú He's jáde lifted up already. àti gbé sókè. He's lifted up at àti the gbé place of the sókè cross. níbi igi àgbélébùú. He's been lifted up. àti gbé Jésù sókè. He's no longer in the manger. Kò sí nínú níbi ibi He has kára gone mọ́. past that place. Ó ti kọjá gbogbo He bẹ́ẹ̀. went to Golgotha. Ó ti dé Gọ́gọ́tà ó ti lọ. He has even passed that Ó ti place. kọjá Gọ́gọ́tà pẹ̀lú. He rose from the Ó ti dead. jíǹde kúrò nínú He has òkú. ascended. Ó ti gòkè lọ. He's with us by His Ó wà Spirit. nínú ẹ̀mí rẹ̀ pẹ̀lú Can you wa. see Him? Ìjọ àríbí. Can you see Him? Ìjọ àríbí. Can you see Him Ìjọ àríbí. in His love, Nínú ìfẹ́ rẹ̀. in His holiness, Nínú ìwà in ìjẹ́bíbá His rẹ̀. power, Nínú agbára in His rẹ̀. Nínú humility? ìtẹríba rẹ̀. What have you seen Kí ló- in Him? Kí ló ti rí nínú Jésù? Thank you, Jesus. Thank you, Jesus. Have you fallen for Jesus? Ìjọ tẹ̀ ti wólẹ̀ fún Jésù bí?
Have you given up your old self ìjọ àti jọ̀wọ́ ara rẹ kí o sì with gbàgbé rẹ all his works? pẹ̀lú gbogbo ìdíyelé tó lè With díyelé all his works, àwọn iṣẹ́ rẹ̀. pẹ̀lú gbogbo iṣẹ́ rẹ gbogbo Your old self ìjọ tí a ti jọ̀wọ́ ara rẹ gan fún and all his works. àti gbogbo iṣẹ́ rẹ. Or do you secretly still go to do pools and betting? àbò tiẹ̀ tó ń lọ láti ta tẹ́tẹ́ láti ta èyí jẹ èyí ọ̀jẹ̀ nínú You kọ̀kọ̀. go secretly to go and take a little beer and ìjọ tó máa ń lọ alcohol. nínú ìkọ̀kọ̀ òun forú bojú láti lọ mutí díẹ̀ àti ògógóró. Have you seen Jesus? ìjọ àti rí Jésù bí. Have you fallen for him? ìjọ àti foríbalẹ̀ fún. Has he become the object of your worship? ìjọ àti já ìfojúsùn ìjọsìn rẹ bí. Your work has become what you worship. iṣẹ́ rẹ lókun tó ń jọba ló ń sìn báyìí ló sì foríbalẹ̀ And fún. that's why you don't have time for God. ìdí tó sì fi ní àkókò fún Ọlọ́run. It is relationship that you are worshiping. ìbáṣepọ̀ láàrin àwọn èèyàn ni wọ́n Hey, ń I jọ́sìn fún. wanted to come to church, but our people did not. Our people is doing something. mo fẹ́ wá sílé Ọlọ́run mo fẹ́ wá jọ́sìn ṣùgbọ́n àkókò táwọn èèyàn mi ṣe nǹkan nìyí ò ráyè fún sí Ọlọ́run mọ́. My friends, àwọn ọ̀rẹ́ mi in our family house, nínú ìdílé wa there's a meeting on Sunday morning. àkókò ìpàdé ọjọ́ ìsinmi So láti that's sí why I couldn't come. ìdílé tí ìfilé wá. But if they put a screening for Sunday morning against the family meeting, you will abandon that family meeting and go and do ṣùgbọ́n screening. tẹ ìjọba bá ní kẹ́ wá ṣe àyẹ̀wò àwọn tó ń ṣiṣẹ́ ní àkókò tẹ́ kọ́ lọ síbi ìpàdé ìdílé rẹ ó fi àkókò ìpàdé ìdílé sílẹ̀ ó lọ ibi tó. Has he become the Lord? ìjọ àti jẹ́ Olúwa bí Do you worship him? tó ń jọ́sìn fún bí. Have you entered into total stewardship? ìjọ ti wọnú pé ìrújú ló jẹ́ fún ní gbogbo ọ̀nà nínú ayé rẹ. Or you are still the one dictating what you are going to give to God, not what he want to collect from you? tàbí wọn lọ ń ṣe òdiwọ̀n tó fún Ọlọ́run kì í ṣe ntọ́lọ́run fẹ́ láti gbà lọ́tọ̀dọ̀ rẹ. Do you give to him because he is God or he is dog? ìjọ wa fún Ọlọ́run pé Ọlọ́run ni torí pé ọjọ́ Ọlọ́run You àbọ̀dọ̀ know, fún when gẹ́gẹ́ you bí ajá. give to dog, you give leftovers. sọ ma pé àjẹkù là á máa fi fún ajá ṣé bó ṣe ń fi fún Ọlọ́run nìyẹn. Who is the first to taste of your increase? tani ẹni àkọ́kọ́ tó kọ́ máa ń jẹ nínú ìbísí rẹ. They brought him gold wọ́n mú wúrà wá fún because ọ they know he's the king. torí pé mọ̀ pé ọba ni. What do you have to give up today kí ni kánà tó gbọ́dọ̀ jọ lọ́wọ́ that you lónìí. have been laying claim to? èyí tó ti ń sọ pé èmi mo ní tó ti sọ fún wa pé kò sẹ́ni tó lè gbà lọ́mọ èmi mo ní. You want to talk to the Lord? ìjọ abọ́ Ọlọ́run sọ̀rọ̀ ní ìdákẹ́jẹ́ fún ara rẹ. Are there decisions you want to make this morning? ǹjẹ́ ìpinnu kan bẹ tó fẹ́ ṣe lóòrọ̀ yìí. With all that you have heard in this series, pẹ̀lú gbogbo nǹkan tó ti gbọ́ ní àkókò ìwàásù yìí. are there decisions you want to make? ǹjẹ́ ìpinnu kan bẹ tó fẹ́ ṣe. Or you just allow this Christmas to go again just like tàbí that? o tẹ̀ tún fẹ́ fi àkókò kérésìmesì yìí ṣe wẹ̀jẹ̀ mẹ́mú kó o sì gbà kókó. You know, some people have become landlord in the church. ìsànpẹ́ àwọn kan ti di onílé nínú ìjọ Ọlọ́run. Baálé. wọ́n ti di baálé A nínú. time of prayer like this doesn't concern them again, àkókò àdúrà ru eléyìí wọn bìkítà nípa rẹ̀ mọ́. since they are the landlord. torí pé àwọn ni baálé ìjọ. Some have become grandfathers in àwọn kan faith. tiẹ̀ ti di baba nínú ìgbàgbọ́ baba ńlá ìgbàgbọ́. I must tell you, God has no grandchildren or mo fẹ́ sọ fún wa grandfather, pé bàbá ò ní Ọlọ́run wa kò ní baba kò sí ní ọmọ. because every man to ẹnì repentance. kọ̀ọ̀kan ló pèsè ìrònúpìwàdà gẹ́gẹ́ bí ènìyàn tó dá. Say yes, that's a good message. That's powerful message, and he will not search his life. Ọlọ́run kò ní ẹnìkan ní pọ̀sìn kò sí ní ẹnìkan ní bàbá àbí ẹnìkan ní bàbá ọmọ tàbí ọmọ nítorí náà ẹ jẹ́ kí a mú ọ̀rọ̀ Ọlọ́run bó bá ti tọ̀ wá wá. Ó fi gbogbo rẹ̀ fún Jésù pátápátá láyùká ọ̀fọ̀ mo sì gbẹ́kẹ̀lé mo sì bàbá mi ṣètì mo fi gbogbo rẹ̀ mo fi gbogbo.
Are you here this morning? You want to give your life to Jesus? ṣé wà níbí báyìí ó sì fẹ́ fi ayé rẹ Or you fún want to rededicate your life to ó Him? fẹ́ fi ayé rẹ jì fún. You want believers' baptism? ó fẹ́ tẹ̀bọmi ọmọlẹ́yìn God Kristi. is leading you to join the membership of this Ọlọ́run church. darí rẹ láti darapọ̀ mọ́ Will you ìjọ want to ìlẹ́kọ̀ọ́ rẹ. come quickly now? máa bọ̀ síwájú pẹpẹ And we are ilé going to ìtòsí pray ìpinnu together. rẹ. That I have seen Jesus mo ti rí Jésù and I'm submitting my life to mo sì Him fi ayé mi jì fún in lónìí order to receive His own life. láti lè gba ìyè Kristi sínú I have ayé. seen mo Jesus ti rí Jésù and I want to rededicate my mo sì life. fẹ́ tún ayé mi jì fún. I have seen mo ti Jesus. rí Jésù I want to live for mo Him. fẹ́ máa gbé ìgbé ayé mi fún Whatsoever is your decision, ohunkóhun tó lè jẹ́ you can ìpinnu quickly rẹ come. máa bọ̀ síwájú We want to pẹpẹ. pray with you a ó gbàdúrà pẹ̀lú rẹ. and offer you further assistance ká in sì fi counsel. ìrànlọ́wọ́ tó tún máa ràn ọ́ lọ́wọ́ láti fi lé ọ lọ́wọ́. Lord, thank you for who you are bàbá dúpẹ́ fún ẹni tẹ́ ẹ jẹ́ and who you will continue to be. àtẹni tẹ́ ó tẹ̀síwájú láti máa jẹ́. We ask for the grace a béèrè fún oore ọ̀fẹ́ to live to honor you láti máa gbé ìgbé ayé wa láti gbọ́ all ọ̀pọ̀ the days of our ní lives. gbogbo ọjọ́ ayé wa. Thank you, bàbá Father. dúpẹ́ lọ́wọ́ For yín we pray in ní Jesus' orúkọ name. Jésù.